wà nílẹ̀ yìí òun ni à ń pè ní Ọ̀yẹ̀kúlógbè lórúkọ Ifá tí ó wà nílẹ̀. Ṣùgbọ́n ẹni tí Ifá yìí tó bá bí tàbí ẹni tá a bá dá Ifá yìí fún, ohun tí Ifá yìí sọ fún oníbèrè yẹn òun ni pé irú ẹni bẹ́ẹ̀ ó ń ṣe àwọn kankan tí kò dùn mọ́ àwọn òbí ẹ̀ nínú, àfi kó lọ ṣe àtúnṣe kó wá bó ṣe bí inú àwọn òbí ẹ̀ bó ṣe máa dùn, tí àwọn òbí ẹ̀ tí wọ́n bá pè lẹ́ẹ̀kan kó dá wọn lóhùn bí ẹ̀mẹ́fà tàbí ẹ̀mẹ́wàá, kó máa wá ṣe àwọn kankan tó máa múnú àwọn òbí yẹn dùn, torí pé ohun tí báyìí sọ ni wípé inú àwọn òbí yẹn ò dùn sí ìgbésẹ̀ tí ó ń gbé. Ibẹ̀ ni Ifá ti ní Ọ̀yẹ̀kúlógbè láńkú, Ọ̀yẹ̀kúlógbè lábàrá, adáfọ́mọ tí yóò ná bàbá ẹ̀, Ọ̀yẹ̀kúlógbè láńkú, Ọ̀yẹ̀kúlógbè lábàrá, adáfọ́mọ tí yóò ná yèyí ẹ̀. Ẹbọ lọ ní kó máa mú ṣe àlùgbékọ̀ o, àlùsán ni ọmọ tó ná òbí ẹ̀ dáràn. Ìyẹn ni Ifá yẹn sọ pé gbogbo ọmọ tí òbí bá sọ̀rọ̀ kì í ṣe gbogbo ẹni tí ó ṣíwọ́ lu òbí ẹ̀